àjúwéjúwé ẹlẹ́ ò mọ́lé wọn. ilé àró lápára lọ́yọ̀ Aláàfin àjúwéjúwé ẹlẹ́ ò mọ́lé wọn. àjúwéjúwé. kókókókó ńlá gogoro dùgbẹ̀dùgbẹ̀ lòun wá kí ìrègbè bàbá ti ríra tipẹ́ ẹ̀kọ́ àtìlà akírẹ́ ni àṣà Yorùbá ò ní parun lórí mi làbẹ́kẹ́ mo gbé kíní ọ̀hún dé. lónìí ẹ máa gbọ́ wìrìwìrì lẹ́nu ọmọ tí fẹnu kọrin fọba tí kọ fún jòyè tí kọ fún gómìnà làbẹ́kẹ́ mo débi alára àgbà yìí dá apàtẹ èdè mọ́kùtà mo tún gbé kíní ọ̀hún dé Alhaji Taofeek Adekunle alágbé onílàgbà ẹ̀fọn ilé àrùn ńlá pààrà ibẹ̀ ní ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀ Olúwọlé tèmi tọ́pẹ́ Àkàngbé dákun máa rìn kó máa yan fanda nítorí pàjẹ́ ṣe bí Ọ̀yọ́ láàrí o ìran ọmọ bíbí Ọ̀yọ́ ò jẹ́sẹ̀ bí bàbá ẹnì kọ̀ọ̀kan láíláí fábàdà lẹ́ọkùnrin takuntakun tí ìfojoojúmọ́ ṣiṣẹ́ akin àrìn ìgbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ dùn ẹgbẹ́ ọ̀dùn alágbé onílàgbà ẹ̀fọn rárá ọlá Ọlọ́run ọlá aláwù ìní ń bẹ lára Alhaji Taofeek pèrègùn ojúde títọmọdé tàgbà ń yọnu sí lọ́dún mara àdán rẹwà lọ́kùnrin ni àníhùn tó yìnbó ní ẹkùn ọkọ islamia ẹ̀rí alágbé lọ́kùnrin mẹ́ta àtàbọ̀ tí wọ́n ń pè lẹ́ni nǹkan ṣoṣo adọ́gbajálẹ̀ lọ́kùnrin abá sọ́ọ̀sì ìdílé ara ọmọ gbọ́lá ọmọ ní ìgbẹ̀yìn dákun máa jẹ ìgbádùn ara rẹ lọ àbùkù oníkan ọ̀ ní mọ̀ọ́sì torí mo mọ̀ pé létò bá ti wọ̀ ó dilé owó ọ̀nà tó bá ti tọ̀ ó dọ̀nà ìyanu torí bí ẹrú bá bọ̀rìn yóò sára rin dín gbogbo èèyàn tó bọ̀rìn ló dọ̀tọ̀tọ̀ èèyàn owó bàbá mi náà bàbá Fàìsà ni bàbá làmí bàbá àgbàrú bàbá ìmọ̀ ni o máa gbọ́ wìrìwìrì lẹ́nu mi bẹ́bí wọ ní kí n alágbètè mi tọ́pẹ́ gbéra ńlẹ̀ òdìdé mo fẹ́ kó o ṣe bí ọmọ akin rìn bí ọmọ akin ìwà bí ọmọ akin sọ̀rọ̀ bí ọmọ akin dẹ́kun máa rìn kó máa yan fanda. Alágbé onílàgbà ẹ̀fọ̀n ọmọ òkè sẹ́nì ọmọ Ògúndélé ọmọ Abélò ọmọ Àpèkẹ́ ẹkùn ọkọ Bọ́láńlé gbéra ńlẹ̀ òdìdé. ẹ ṣé mo dúpẹ́ pé okun onílò níjẹ́ ẹni tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀ alágbé onílàgbà ẹ̀fọ̀n ìwọ lọmọ òpómúlérò mọjá lẹ́kàn ọ̀rìlà bá kí òpómúlérò òun lè mẹ́ńjẹ́ òpó di púpọ̀ lọ́dọ̀ mi ni ìwọ ló pọ́rọ́ṣọ òpó gbàjá òpó kan dúdú lábẹ́ aṣọ ọmọ rírí òní pẹ̀tẹ́ tí má sọ wọ mi èdìdí aṣọ rẹ̀ pè lè mọ̀ ìwọ lọmọ bí ò bá sásọ bí ò séjì gbàrà ìlẹ̀kẹ̀ onírúurú dìlà bá mi rí bíi kókó bíi èèwọ̀ nítorí pé bí mo bá ń lọ ní abẹ́ ń gbogbo ẹ̀ ló yé mi yékéyéké abilédè súnìyàn o ara wa tó bó lóyún tán òpó mọ̀já lẹ́kàn lé ọmọ tọ̀ yọ́bọ̀ tí yọwọ́ ẹ̀sìn ọmọ lẹ́kẹ̀yùn ọmọ bíbá ń bínú ojú rẹ̀ apọ́n kókókókókó ọmọ olóye lákùrọ̀ ọmọ òrùkù fẹjàsè máa gbá o ìwọ lọmọ olówó ní ńlára ọmọ orogún méjì òfojú fẹ́ràn àwọn mẹ́bí wọ ní kí ọmọ làbẹ́kẹ́ mo di gbàdàgbọ̀n mi ó dọ̀yọ́ Aláàfin Òjó pàṣẹ kẹrẹ ẹmọdé ọmọ Àtìbà lẹ́lẹ́ ọmọ ajíjò wúyọ kọ lẹ́nu abikun tọ̀tọ̀ lẹ́yìn ẹlẹ́gbẹ́ yìí sẹ́ lọ abẹ́ lọ. ọmọ làbákẹ́ nìṣó àwà lẹ́yìn rẹ̀ nítorí mọ̀rọ̀mọ̀rọ̀ ní ṣorógùn ọkà. ó tọ́ ni bẹ́ẹ̀ náà nítorí nání ta ni làwọn nání aṣẹ́gìtà ń nání èèpo gi. àjúwéjúwé ẹlẹ́ ò mọ́lé wọn. àjúwéjúwé ẹlẹ́ ò
ẹkùn ọkọ̀ Bọ́láńlé. Ọ̀yọ́ nílé Aládé o. Ọ̀yọ́ nílé Aládé o. Ọ̀yọ́ nílé Aládé o. Ẹkùn ọkọ̀ Bọ́láńlé. Ọ̀yọ́ nílé Aládé o. ẹkùn ọkọ̀ Sàmíyà. Ọ̀yọ́ nílé Aládé o. owó bàbá mi náà. Ọ̀yọ́ nílé Aládé o. a kì í rọ́bà fínlá lédè Ọ̀yọ́ o. Alàgbé morí ibà lọ́dọ̀ bàbá tó bí ọlọ́mọ. Adékúnlé ọmọ gbọ́lá ni mo kì í lọ́wọ́lọ́wọ́. Onídò nẹ́jẹ́ ẹni tá a fẹ́ lọ́wọ́ ẹ̀. Ilé ọmọ ajíjọ wúyọ kan lẹ́nu abilà tọ̀tọ̀ lẹ́yìn. Ibi tí wọ́n ti ní kó lówó gbowó kí wọ́n fà kó sọ̀tọ̀wọ́ rẹ̀ sígbó. Ṣébí kó lè bá a dìjà kó lè bá a dá pọn ni. Ọba aládé lè rí òun jẹ. Ọjọ́ ọmọ láàfin òjò pàṣẹ kẹrẹ mọ́dé ọmọ Àtìbà. Ojúlówó ọmọ Ọ̀yọ́ dákun máa kíyèsí òun ẹnu mi dáadáa. Bàbá aláwo ló dífá lọ́jọ́ òun àná rí. Bẹ́bí tí ilẹ̀ ti gbé yọ láàyè wọn. Ọ̀yọ́ òde òní láyé Àtìbà ọba Ajíbóyin bó ṣe lérí. Alàgbé Adékúnlé mi bí wọ́n ní kí n wú. Ọba tá a rí tá a kẹ́kúnlẹ́kùn tá a kọfà lọ́fà. Tá a wá kápátá lórí àpáta. Máa gbọ́ ọ̀ní ẹnu mi ò nílò nẹ́jẹ́ ní tàbẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀rí ajé ṣe bí Ọ̀yọ́ láàárín o. Alàgbé mi bí wọ́n ní kí n wú. ẹkùn ọkọ̀ Bọ́láńlé máa gbọ́ ọ̀ní ẹnu mi. Ajé ṣe bí Ọ̀yọ́ láàárín o. Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnìkọ̀ọ̀kan. Ànípínísẹ́ lọ́mọ irin tí Fọlá yagi. Nítorí pé Ọ̀yọ́ ló ní kárí ká san pa. Ọ̀yọ́ ló ní ká gbẹ́sẹ̀ kó yé èèyàn. Ẹ̀yin lọmọ kú tí kú ò gbọ́dọ̀ pa. Ọmọ àrùn tárùn ò gbọ́dọ̀ ṣe. Òfò tó fò ò gbọ́dọ̀ ṣe. Alàgbé bí mo bá ń relé bàbá rẹ̀ gbogbo rẹ̀ ń bẹ lódò okùn mi kì í rí mi kọ́. Ọ̀yọ́ òyọ́ kiri ńlápá láàfin Ọ̀yọ́ jọ sí. Àkàngbé máa gbọ́ o. Ọmọ múramúra tí ragbẹ́rú lóòjọ́ nílé bàbá rẹ̀ ni. Àkàngbé o. Lẹ́ ọmọ ọlọ́jà Akẹ̀sán dádé aya rẹ̀ ń dájà. Mẹ́bó lórí ire ní ń dájà ọjà rẹ̀. Ọmọ àbàjọ wọ́kọ̀ ẹni rẹ̀ ní nǹkan o. Alábàjá jẹ́ àrèlé Ọ̀yọ́ dùn jóyin lọ. Dùdú ńlá láàfin Ọ̀yọ́ ń jó. Orí Aláàfin ò ní bímọ ká máa wá ọlọ́ọ̀lọ́lá kiri. Ọba Ọ̀yọ́ ò ní bí ìyàn kán lọ rí ẹ̀sà àsìngbà o. Àsìngbà sọ pé òun bòde Ọ̀yọ́ jẹ́. Ajéṣe bí Ọ̀yọ́ láàárín o. Ìran bàbá rẹ̀ ò ní ṣe bí bàbá ẹnìkọ̀ọ̀kan láíláí fáabàdà. ORIKI ní ọ̀hún ń bẹ lódò okùn mi. Alàgbé ìwọ lọmọ gbágbá wọlé ọkà àtiyọ. Èkán gbéwìrì wọlé ọmọ Àtìbà. Alàgbé gbéra lé òdìdé. Ọkùnrin takuntakun ọkùnrin takuntakun. Ọkùnrin mẹ́ta àtàbọ̀ tí wọ́n ń pè léyìn kan ṣoṣo. Orógbó ní gbogbo. Obì ló ní kó obì kú dànù wo. Ikú ò ní ipa ọ́ nírè wèrèwé tó rọ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé ní jíjẹ ní. Ọkọ̀ ọba àdá ọba ò ní sá ọ lẹ́sẹ̀ o Alàgbé. Òkè òkè ńlá múrù sí o. Òkè òkè lọ́mọ̀rì ọ̀sì ìmọ̀gani wàrà fánà mọ̀kánà àlìyà. Ìgbéga ni mo tọrọ fúnṣẹ́ rẹ̀ Alàgbé o. Ọ̀ọ́ni sì jẹ, ọ̀ọ́ni sì mú, ọ̀ọ́ni sì lẹ̀tẹ̀. Ọ̀ọ́ni tètè kú torí mo rójú ọ̀la lára rẹ̀. O lórí ire. Ó ti yálé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ àárọ̀ nílé o. Lọ́jọ́ Aláàfin òjò pàṣẹ gẹrẹ mọ́dẹ́ máa ti bá. Ó yá mo fẹ́ yapa lọ bàbá rẹ̀ lọ. Ilé ta là ń lọ. Ọ̀dẹ̀dẹ̀ ta là ń rè. Ó di ilé Àkàngbé o. Sinmi ká jọ lọ. Ilé ta là ń lọ. Ọ̀dẹ̀dẹ̀ ta là ń rè. Ó di ilé Àkàngbé o. Sinmi ká jọ lọ. Ó di ilé Alàgbé. Sinmi ká jọ lọ. Bó ti yá mo fẹ́ yapa lọ bàbá rẹ̀ lọ. Alàgbé o. Àrùn nílé bàbá rẹ̀ lápára tí ń bẹ lọ́yọ́ Aláàfin òjò pàṣẹ kẹrẹ mọ́dẹ́mọ́ Àtìbà. Àrùn ọmọ gẹ́gùn ọmọ nílàmọ́dẹ ni wọ́n kúrì kì í bàbá rẹ̀ ọmọ àtúbí èjì ọmọ àpáyà orílẹ̀. Máa gbọ́ ọ̀ní ẹnu mi. Ẹ̀yẹ́ lọ́mọ kúkú ndùkú máa gbọ́ bí mo ti ń kúrì kì í bàbá rẹ̀. Abẹ́wé gẹ̀rùgẹ̀rù ọ̀pọ̀ oògùn arúmọ́ gàlẹ́gàlẹ́ bẹ́bí wọ́n ní kí n wọ́n. Ohun ẹ̀rí ẹ̀fọ́ níyàn kóńgò ló jẹ. Máa gbọ́ o
ọmọ eégún oníyì tán bàbá ọ̀jẹ̀ ọmọ yíbiri ọ̀rí abo ògùn yíbiri lájà ni wọ́n poríkì yí bàbá tó bí ọlọ́mọ apá èkúté ilé òkà wùsà o níbi yíbiri ló mọ àní máa gbọ́ ọ̀nì ẹnu mi ẹ̀yẹn lọ́mọ bú owó bí mo bá lọ ní abẹ́ òun gbogbo ẹ̀ ló yé mi yékéyéké là bá kí akéwì ń lé mi jẹ́ ẹ̀yẹn ní bú owó àgbọ̀n gbẹ nílé bàbá tó bí ọlọ́mọ ilé làárọ̀ nílé bàbá rẹ̀ ẹ kì í bá wọn jólé onílé bẹ́ẹ̀ lẹ kì í bá wọn gbélé onílé o ọmọ bú owó ni mò ń kí lọ́wọ́lọ́wọ́ máa gbọ́ ọ̀nì ẹnu mi ò nílò ní jẹ́ ní abẹ́ lọ́wọ́ ẹ̀ Adékúnlé Àlàbí o àrò ni wọn kì í ran bàbá tó bí ọlọ́mọ àrò dákun máa ró lé bàbá rẹ lọ lọ́kùnrin mẹ́ta àtàbọ̀ tí wọ́n ń pè lẹ́ni nǹkan ṣoṣo àbá sọ́ọ̀sì dédé ara wọ́n bá yọ lọ́ọ̀kẹ́ wọn ṣe bóṣù ló yọ ní ọkùnrin takuntakun tí fojoojúmọ́ sí akin àrí ọ̀fẹ́ kásálẹ̀ yóò parun láṣẹ Elédùmarè ọ̀ ní parun táyà tọmọ òkè òkun lọ́mú lẹ́sí o ayé ò ní sọ pléènì dípò sí mọ́ lọ́wọ́ Amẹ́ríkà lọ́mọ tí ń gbé pa owó wálé ẹ̀rí aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Kingdom Behaviour Health ni mò ń kí lọ́wọ́lọ́wọ́ ẹ̀rí ààrẹ àtàláṣẹ Kingdom Capital Investment ni Alàgbé Adékúnlé ọmọ gbọ́lá ni mò ń kí lọ́wọ́lọ́wọ́ máa gbọ́ ọ̀nì ẹnu mi ò nílò ní jẹ́ ní abẹ́ lọ́wọ́ ẹ̀. òun tún láre àtàláṣẹ Taofeek Healthcare Agency èyí tí ń bẹ lókè òkun. ọ̀ọ́nì ṣe ti ọ̀ọ́nì ṣe tẹ́ o ọ̀rí gíga lọ́mọ ga sí òkè lẹ́múrú sí o. wàrà fana mọ̀kánà àlìyá lókè lọ́la kún fàyà kún ọ̀ọ́nì ṣílẹ̀tẹ̀ ọ̀ọ́nì tètè kú morójú ọ̀la lára rẹ̀ ọ̀fẹ́ kásálẹ̀ yóò parun máa gbọ́ ọ̀nì ẹnu mi ẹ̀rí vice president of OYO progressive ìdíjì lamẹ́ríkà mẹ́bí wọ́n ní kí n wú. Alàgbé Adékúnlé dákun máa jẹ ìgbádùn ara rẹ̀ lu àbùkù oníkan ọ̀hún ní mọ̀ọ́sì ó ti yá mo fẹ́ yálé ìyá bàbá rẹ̀ ọmọ bínú máa gbọ́ ọ̀nì ẹnu mi bínú lé ló bá wà ní owó òdìẹ̀kùn lé ló bá wà ní owó òdìẹ̀wò bó jẹ́ yàrá ló bá wà ní owó kankan lé ó di ilé rẹ̀ sà ọmọ bá dún ẹ lẹ́kọ̀ọ́rọ́ máa gbọ́ o ọmọ fèèní sẹ́kọ̀ọ́ wọn ò ní fèèní sẹ́kọ̀ọ́ ní bára rẹ̀ sà nínú tán bá ní bọ́ọ̀lì ọlọ́bùkún ní yàmọ̀dé lára bí mo bá ń lọ níbo lẹwà sinmi dé. a ó sì yan o àbá òde rẹ̀ ṣáájú. bí mo bá ń lọ níbo lẹwà sinmi dé. a ó sì yan o àbá òde rẹ̀ ṣáájú. nírẹ̀ ṣàṣà nílé o nírẹ̀ ṣàṣà nílé. nírẹ̀ ṣàṣà nílé o nírẹ̀ ṣàṣà nílé àjèjé ọmọ ọmọdé. nírẹ̀ ṣàṣà nílé. ọlájèjé ọmọ ọmọdé. nírẹ̀ ṣàṣà nílé. Àlàgbé ọmọ ọmọdé. nírẹ̀ ṣàṣà nílé. Àkàngbé ọmọ ọmọdé. nírẹ̀ ṣàṣà nílé. òdí ara rẹ̀ sà ọmọ bari lọ́lá epo rẹ́dẹ̀ ojú omi wọ́n ti ní ọmọ tẹwà lọ́pọ̀ ọmọ bari ọlá wọ́n lọ́mọ ní ojoogun ẹwà lọ́wọ́ rẹ̀ Àkàngbé dákun mọ́ gbọ́ ọ̀nì ẹnu mi ọmọ fèèní sẹ́po wọn ò ní fèèní sẹ́po ní bára rẹ̀ sà nínú tó bá ní bọ́ọ̀lì ọlọ́bùkọ ní yàmọ̀dé lára nílé ìyá bàbá rẹ̀ gangan máa gbọ́ òun onílù ní jẹ́ ní abẹ́ lọ́wọ́ ìwọ ló rán ní sòròrò méjì wádìí ọmọ pàtẹ èdè mọ́kùtà mo tún gbé kínní ọ̀hún dé máa gbọ́ òun nílé rẹ̀ sà ọmọ bá dùn ẹ̀ lẹ́kọ̀ọ́rọ́ òdì mẹ́yìn lálọ́ ìtúntú ni wọ́n tún kó nímọ̀dé Alàgbé Adékúnlé ọmọ Bello ọ̀rí bí mo bá rìn lé ìyá bàbá rẹ̀ ìtúntú tí wọ́n tún ò lè rúbú àjèjì ọmọ ìnásùn kọ́rọ́ ìnásùn wọn ọmọ abú ìnásùn wọn ọmọ akọ ọ̀rí àrẹ̀sà dúdú lẹ́gbọ́n pupa làbúrò nílé yín ọmọ agbẹ́yàn pupa fàlejò pupa ojú ti yín ojú ń ta àlejò ojú ń tọ̀bẹ nínú tangaran nílé bàbá rẹ̀ máa gbọ́ ọ láṣẹ Elédùmarè ọ̀ ní kánjú kú ìwòye àmọ́dún ìgbà lérè lẹ́ni àwọn olérè lẹ́ni ìrè gbogbo kọ́mọ wọ wálé ní báwọn ti ká àbámọ̀ bẹnu Alàgbé ní ṣubú pàù bí ẹni wọ́n dá lẹ́rù nù ayére ò ní dorí kodò kò ní dorí kodò bí ẹ̀rọ afami àsìkò rẹ tó wà dùn yìí Ọlọ́run ò ní jí ó tán ọtí máa ṣe lójú aráyé o àìní máa ṣe ò ní kángun sọ́dọ̀ rẹ̀ lágbára Ọlọ́run ọba ayé ò ní kú mọ́ ọ lórí ọmọ ò ní kú mọ́ ọ lọ́wọ́ láṣẹ Elédùmarè ní báwọn ganjú kú Olúwa tì mí lẹ́yìn Àkàngbé ọmọ Afúsàtù Àpèkẹ́ màmá rẹ̀ lábí a máa bọ̀ jágbọ̀rọ̀ gbọ̀rọ̀ tí dúró tọmọ lọ́jọ́ Ògúnlé mo ní níjọ́ rírí jẹ níjọ́ àìrí jẹ níjọ́ kẹrẹ́pẹ́ bí sùn ló pọ̀ ó ní ní
níjọ́ mú kúlùmù kẹ̀kẹ́ mi bí mọ́mọ́ rẹ ni abiyamọ bò jẹ́ gbọ́rọ̀ iṣẹ́ ìyá ń ṣe lára ọmọ kù kéré ìyá ni wúrà bàbá ní jígí o alágbẹ́dàkùn máa jẹ ìgbádùn ara rẹ lu àbùkù oníkan ọ̀ ní mọ̀ọ́sì wọ́n pẹ́ bàbá bí yọ pé ta ní nkọrin ewì sí ọ létí ta ní nkọrin kì yọ látẹ̀ kan mo mọ̀ kọ́ mẹ́rin ọ̀sìn gbóhùn erin tó rọ ọmọ sọ ti bá wọn jiyọ lọ́bẹ̀ làbá kí akéwì lè mẹ́jẹ́ òpómúlérò ní mímọ já lẹ́kàn èmi lù kóròṣọ òpó gbàjá orí òpó kan dúdú lábẹ́ aṣọ. ó yá elégbè mi. ó yá elégbè mi. ó yá elégbè mi. ó yá elégbè mi. ẹ jẹ́ àṣàdúrà fún. ẹ jẹ́ àṣàdúrà fún. ẹ jẹ́ àṣàdúrà fún. ẹ jẹ́ àṣàdúrà fún. fún alálàgbé. fún alálàgbé. fún alálàgbé. fún alálàgbé. ọkọ̀ Bọ́láńlé. ọkọ̀ Bọ́láńlé. ọkọ̀ Bọ́láńlé. ọkọ̀ Bọ́láńlé. tí ń bẹ lókè òkun. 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 Amẹ́ríkà ló wà. Amẹ́ríkà ló wà o. Amẹ́ríkà ló wà. Amẹ́ríkà ló wà o. tètè ń pawó wálé. Títí ń pawó wálé. tètè ń pawó wálé. Títí ń pawó wálé. kò ní ìsagbákò. Kò ní ìsagbákò. kò ní ìsagbákò. Kò ní ìsagbákò. kò ní ìsagbákò láíláí. Kò ní ìsagbákò láéláé. kò ní ìsagbákò láíláí. Kò ní ìsagbákò láéláé. Ọlọ́run jó tẹ̀lẹ̀ yìí pẹ́ òwe. Ọlọ́run jó tẹ̀lẹ̀ yìí pẹ́. Ọlọ́run jó tẹ̀lẹ̀ yìí pẹ́. Ọlọ́run jó tẹ̀lẹ̀ yìí pẹ́ òwe. Ọlọ́run jó Jó tẹ̀lẹ̀ yìí pẹ́. Da da da.